Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi. Kò sóhun yòówù tí Tinubu bá ṣe ẹ jẹ́ ká dìbò fún ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pọ́n ọmọ Yorùbá lé. Ó ṣeé ṣe bóyá tí Tinubu bá wọlé ìyà lè má jẹ Yorùbá bó ti ṣe ń jẹ wá lọ́wọ́ Fúlàní yìí. Abala kan lọ̀rọ̀ ń bẹ. Mo mà rí Fúlàní èyí tó Sunday tó sọ́bàǹtẹ́ tó sì wọ́ mọ́ṣáláṣí wá kírun. Ṣé wọn wá ní wàlìjọ́ náà ni? Àbí tá a bá ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá tá a fi dejú ara wa gbọ́ ṣáà ní wàlìjọ́ náà ni ṣẹ́ran Yorùbá ló làjọ́ náà. Gbogbo ọ̀rọ̀ yìí èmi kọ́ mo sọ ọ́ ẹ máa gbọ́ nínú fọ́nrán yìí èyí tí ààrẹ Almoruf èyí tó fi ìlú òyìnbó ṣe ibùgbé èyí tí ó tẹ̀ sórí fọ́nrán rẹ̀ tí a máa wò tí a sì jọ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ yìí àtọ̀rọ̀ míì tó kún ẹ máa gbọ́ nínú fọ́nrán yìí ẹ jẹ́ ká jọ wò ó. Ọlọ́run kó ṣàánú wa. ẹ̀yin yẹn listing o. lórí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ lọ́nà yìí. ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o ọ̀rọ̀ tó ń sọ ni kẹ́ gbọ́ o. ó má jẹ́ ká arógun ní Nàìjíríà o. ó má jẹ́ ká arógun nílẹ̀ Yorùbá ká sì mọ́ rí wàhálà. ṣùgbọ́n tó bẹ̀ mí lẹ́nu gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi sí ẹ̀yin ọmọ Yorùbá ọmọ Yorùbá òdodo Yorùbá tàtà tó bá mi lẹ́nu sí wa ò ní pé ẹ jẹ́ ká ronú o. pẹ̀lẹ́ kan ó yá jù kan lọ o. pẹ̀lẹ́ kan yá jù kan lọ o. gbogbo tí Tinubu báwo lè ṣe ẹ mọ̀ jẹ́ ká gbàgbé ẹ jẹ́ ká gbàgbé bóyá gbogbo àṣìṣe tó ṣe o ní Yorùbá ṣàṣìṣe Yorùbá mọ̀ ni ẹ jẹ́ ká tẹ̀lé tábà tó ṣe rádaràdà tábà tó gbé fún Fúlàní ẹ mọ̀ pé kékeré ni wọ́n pa wá yìí ẹ ń pa wá tí Tinubu bá mọ̀ wà ń bẹ̀ tó bá mọ̀ débẹ̀ kò mọ̀ ní àlá ọ̀kan pọ̀ mọ̀ yá àwọn pẹ̀lẹ́ kan mọ̀ yá jù kan lọ ẹ mọ̀ jẹ́ ká tẹ̀lé Tinubu tán ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo tó bá wù kó lè ṣe. ó gbẹnu tán. kí ni wọ́n ṣàwa Yorùbá ná. mi kò yé mi o. mi ò tiẹ̀ wá understand kan tí ń ṣe àwa Yorùbá. ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gọ́gọ́ rí o ẹ máa gbọ́ lọ. àwọn Haúsá nìsín wọ́n kàwé o wọ́n kàwé o wọ́n lè sòyìnbó o wọ́n lè sòyìnbó o gbogbo wọn ni wọ́n kúnnú àmì bẹ́ẹ̀ ni wọ́n sì kúnnú sójà bẹ́ẹ̀ ni wọ́n kúnnú navy bẹ́ẹ̀ ni wọ́n wà nínú ọlọ́pàá. àwa Yorùbá tó o bá kàwé kéré rẹ yí ó sòyìnbó bí olórí burúkú wọn ò tó ní mú ọ. ẹ ṣe àwọn olóyìnbó Cambridge. à ń dẹni ẹ̀yìn á sì mọ̀. ẹ máa wá gbé léyìí o. ibi wàhálà Yorùbá ẹ máa gbọ́ o. wàhálà buwa yìí náà ni ó lọ kírun bẹ́ẹ̀ àsìkí dẹ̀ máa tán Haúsá yẹn náà sùn sí nílẹ̀gbẹ́ ẹ bá wo ní ti ń bẹ ní apá Haúsá yìí ní ti ń bẹ ní apá yìí àtàpá yìí ó tún wá sàkà sí bàdí nígbà tó sùn lọ ni mo wá wo báyìí pé ó sì wá kírun ní kí òwò dé ìṣẹ́lẹ̀ gbọ́ pé kò ní wà ní jẹ́nà kò sí inú àdéhùn ló sọ bẹ́ẹ̀. àwọn àfáàrọ. ìṣẹ́lẹ̀ Yorùbá ló wà ní jẹ́nà ni. kò yé mi o. àbáwá nìkan la fẹ́ wà ní jẹ́nà lọ́bẹ̀. ó sú mi o ó sú mi. tí wàhálà wa wá pọ̀ tó báyìí. ó ti pọ̀ jù. ẹ já lọ sọ́ra. o lè láǹkan gan. pátápátá ni àwọn Fúlàní náà ti sọ̀rọ̀ àǹdí. tí wàhálà bá dé wọ́n pa páàlù sí ìran Yorùbá la. Ọlọ́run ní jẹ́ kán rí wa pa. kí ló dé àwa nìkan ni. àwa gan ti dúró dè wọ́n. wọ́n ní kò sínú àdìsí bọ́ọ̀sù nǹkan wọ́n di kò sí kẹ̀kẹ́ tá a lè fi gba wa rẹ̀ lọ́wọ́ tá a wà yìí. ẹ wá gbẹ̀rí bẹ́ẹ̀ ẹ wá gbogbo ìran àwọn Haúsá àti Fúlàní bí wọ́n ti pọ̀ tí wọ́n pọ̀ rẹpẹtẹ wọ́n pọ̀ ju àwọn tó nílùú àwọn Yorùbá tá a nílùú lọ. bẹ̀rí bẹ́ẹ̀ bó ṣe wá. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi.